lóòótọ́ ni ìjìyà wà fún ẹnikẹ́ni tó bá fún obìnrin lóyún láì ṣètọ́jú rẹ̀ nípínlẹ̀ Èkó. Ohun tí a mọ̀ rèé, ẹ wá gbọ́ o. Ìròyìn kan tó ti tàn káàkiri orí ẹ̀rọ ayélujára báyìí ló sọ pé ìpínlẹ̀ Èkó ti ṣe àgbékalẹ̀ òfin kan èyí tí yóò máa fìyà jẹ ẹnikẹ́ni tó bá fún obìnrin lóyún láì ṣe ìtọ́jú rẹ̀. Ìròyìn náà sọ pé òfin yìí rí irú ìwà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìwà ọ̀daràn o. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti ṣàlàyé, òfin náà ti mú un ní dandan fún ẹnikẹ́ni tó bá fún obìnrin lóyún báyìí nípínlẹ̀ Èkó láì ṣe ìtọ́jú obìnrin bẹ́ẹ̀. Ìròyìn náà ní ẹni tó bá fún obìnrin tí kì í ṣe ìyàwó rẹ̀ lóyún tí irú ọkùnrin bẹ́ẹ̀ bá sì kọ̀ láti tọ́jú ẹni tó fún lóyún ọ̀hún, ó ti di dandan lábẹ́ òfin nípínlẹ̀ Èkó fún un láti pèsè oúnjẹ, ilé ìgbé tó fi máa sísan owó nílé ìwòsàn tí obìnrin náà yóò fi bímọ. Òfin kẹtàdínláàádọ́rinlénígba ọ̀daràn ìpínlẹ̀ Èkó sọ pé ẹnikẹ́ni tó bá kọ̀ láti tọ́jú obìnrin tó bá fún lóyún ti hùwà ọ̀daràn. Ìjìyà fún irú ẹni bẹ́ẹ̀ sì ní wípé yóò san owó ìtanràn ẹgbẹ̀rún márùndínláàádọ́ta náírà. Yóò sì tún san owó ìtọ́jú olóyún náà nílé ìwòsàn. Ìròyìn ọ̀hún tún sọ pé ìjọba ìpínlẹ̀ Èkó ṣe àgbékalẹ̀ òfin yìí látàrí bí ọ̀pọ̀ ọkùnrin ṣe ń fáwọn obìnrin lóyún láì ṣe ìtọ́jú wọn. Ọ̀pọ̀ àwọn ẹgbẹ́ obìnrin ló ti bu ẹnu àtẹ́ lu irú ìwà yìí o, eléyìí tí ọ̀pọ̀ ọkùnrin hù. Ẹnikẹ́ni tó bá rú òfin yìí yóò sanwó ìtọ́jú obìnrin náà, tó bá tún bímọ tán a tún máa tọ́jú ọmọ lọ pẹ̀lú. Ilé ẹjọ́ lágbára láti mú un ní dandan fún ẹnikẹ́ni tó bá rú òfin láti ṣe ìtọ́jú obìnrin tó bá fún lóyún títí yóò fi bí ọmọ inú rẹ̀. Ilé ẹjọ́ tún lè kéde ìjìyà míì fún irú ẹni bẹ́ẹ̀ tó bá kọ̀ láti pa àṣẹ ilé ẹjọ́ mọ́. Ó tún wà nínú ìròyìn náà wípé ẹnikẹ́ni tó bá fẹ́ sọ nǹkan kan fún ìjọba lórí ọ̀rọ̀ yìí lè kàn sí iléeṣẹ́ ìjọba tó ń sọ̀rọ̀ ètò ìdájọ́ nípasẹ̀ ọ́fíìsì ajàfún ẹ̀tọ́ aráàlú OPD. Kódà ìròyìn náà tún sọ pé ìpínlẹ̀ Èkó nìkan ni òfin yìí wà lọ́wọ́ yìí o lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ ìjọba ìpínlẹ̀ Èkó ti sọ pé ìròyìn òfegè ní ìròyìn eléyìí tí àwọn gbọ́, eléyìí tó ní ìjìyà ti wà fún ẹnikẹ́ni tó bá fún obìnrin lóyún láì ṣe ìtọ́jú rẹ̀ o. Ilé-iṣẹ́ ìjọba tó rí sí ètò ìdájọ́ ló fi ọ̀rọ̀ náà sórí ìkànnì agbọ́rọ̀káyé wọn pé irọ́ tó jìnnà sóòótọ́ ni ìròyìn ọ̀hún o. Àwọn èèyàn ti pe àkíyèsí wa sí ìròyìn kan eléyìí tó ń tàn kálẹ̀ lórí ayélujára wípé ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣòfin kan tí yóò máa dá sẹ̀ríà fún ẹnikẹ́ni tó bá fún obìnrin tí kìí ṣe ìyàwó rẹ̀ lóyún láì tọ́jú ẹ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó nípasẹ̀ ẹ̀ka ètò ìdájọ́ fi àsìkò yìí sọ pé àwọn ò mọ̀ nǹkan kan nípa ìròyìn yìí o. Nítorí náà a fẹ́ kí ẹ mọ̀ pé ayédèrú ìròyìn tó lè ṣe aráàlú lọ́nà ni o. Ẹ̀ka ètò ìdájọ́ ìjọba ìpínlẹ̀ Èkó ló sọ bẹ́ẹ̀. Ìròyìn àjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti kàn sí ìkànnì Jígí Alára, ẹ máa pẹ̀ka, ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí o. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.